La confrérie Ogboni Igba-Iwache au Bénin n'est pas restée en marge de la célébration de l'édition 2025 de la fête du Vodou. Désormais prévue pour durer 3 jours, c'est ce dimanche 12 janvier que les membres de la confrérie se sont retrouvés sur le site à Djeregbe dans le département de l'Ouémé, comme chaque année d'ailleurs, dans un esprit de communion, de prière et de dévotion, renforçant ainsi le lien. Président Guillaume Patrice Athanase Talon Kemi Ogun Ogun tó bá dáwọ́lé ó jẹ́ ṣíṣe èyí tó kù tó fẹ́ ṣe fún ìlú Ọlọ́run jẹ́ ó gbogbo àwọn alábàásọ àwọn mínísítà ẹ̀kọ́ lòun gbọ́n wọn náà lẹ́nu wọn ní kọ̀rọ̀ sí lẹ́nu wọn náà ní kọ̀rọ̀ sí wọn lẹ́nu ìlú Benin ò ní dàrú président l'Assemblée nationale gbogbo wọn ẹ̀mí wọn ó gùn maire ìlú yìí séyà ìlú yìí chef de quartier ìlú yìí gbogbo yín pátápátá la kí zangan tó wà ń bí gbogbo àwọn ẹni tó ti jẹ́ ọ̀tọ̀kùnú ìlú tá a wà yìí gbogbo yín la kí pátápátá ẹ̀yin náà tẹ̀sí wá ń sìn wá àwọn tán yín náà ní o ẹ̀yin tí ẹ jẹ́ quatrième pouvoir presse àdúpẹ́ lọ́dọ̀ yín pàtàkì jùlọ àwọn ọmọ wa tí wọ́n wá kúrò nílẹ̀ Gẹ̀ẹ́sì Abidjan ni Congo ni ibikíbi tí wọ́n wá pàtàkì jùlọ tàwọn Gẹ̀ẹ́sì nítorí wípé orí ló dúró nìbọn fi mú mi ẹ̀mí yóò gùn. Gbogbo ohun tí wọ́n ń pè ní ẹgbẹ́ Ògbóni Ìgbà-Ìwáṣẹ̀ òun ló fọ́ la fi máa ń sọ nígbà míì pé Ajíbọ́lá òun ló bí ọká òun ló bí èrè ló bí paramọ́lẹ̀ ló bí gùgùté ojú ọ̀nà kódà èèrà tí wà nínú igbó gan ká tó sọ ìràwé wọn lòun náà ló gbé wọn òun ìdí ló fà ní èpo ẹ̀pà ó jọ pósí ẹ̀ lérí bọ̀tí bá dẹjúlẹ̀ dáadáa máa mọ yàtọ̀ tí ń bẹ ní àárín wa. Ẹgbẹ́ Ògbóni Ìgbà-Ìwáṣẹ̀ ẹgbẹ́ kan ni tó ṣe yí pé àpéjọpọ̀ àgbààgbà ilẹ̀ káàárọ̀ oòjíire níbi tí a ti mọ ọgbọ́n àti òye láti lè wá tọ́ ayé Olúfẹ̀ ṣe òun níbẹ̀ jẹ́ òun náà ló fà ní pé kì í ṣe gbogbo èèyàn la máa ń rí níbẹ̀ a sì tún lè rí gbogbo èèyàn kì í ṣe gbogbo ẹni tó bá rí ọgbọ́n bẹ̀ ló máa lò ó sí ọ̀nà tí à ń fẹ́ òun la fi ní ẹlẹ́yàmẹ̀yà òun ni ó jẹ́ ìyá náà ló bí ọká ló bí èrè ló bí paramọ́lẹ̀ ló bí gùgùté ojú ọ̀nà ọmọ léríṣiríṣi òun ni ìyá bí so oríṣi tá a fi wá ń bí ni pé tí ẹ bá wo ní àkọ́kọ́ òun ni ọdún tí ìjọba Benin Republic yọ kalẹ̀ láti lè máa ṣe àjọ̀dún fún gbogbo ohun tó jẹ́ irúmọlẹ̀ ìgbà tó sì ṣe pé ẹgbẹ́ Ògbóni Ìgbà-Ìwáṣẹ̀ tá à ń sọ yìí ibẹ̀ náà ni gbogbo ohun tó ń jẹ́ òye àti ìlàkàyè àti ọgbọ́n èyí tí wọ́n ti mú kò yìí tá a ti mú kò fi wá tún ayé Olúfẹ̀ ṣe tó ṣe yí pé gbogbo àwọn irúmọlẹ̀ tó wù tí a lè rí pápátá ẹrú Olúfẹ̀ ni gbogbo wọn ṣe so ẹ̀tọ́ ni la fi pé níbí lónìí láti lè wá ṣe àjọyọ̀ láàrin ara wa àti pé ká lè fi hàn gbogbo àgbáyé wípé ẹgbẹ́ Ògbóni Ìgbà-Ìwáṣẹ̀ ó yàtọ̀ sí ẹgbẹ́ kan tí n bá ní ẹgbẹ́ kan ohun òkè ni o Ọlọ́run aṣíjú àánú ẹ̀ wá. À la suite des prières, des rituels et sacrifices d'animaux ont été faits. Torí kábíyèsí wa ọba Ògbóni Ìgbà-Ìwáṣẹ̀ kádé kó pẹ́ nípa. Kábíyèsí o kábíyèsí o kábíyèsí ọba Ògbóni Ìgbà-Ìwáṣẹ̀ l'Afrique centrale kádé kó pẹ́ lórí fún wọn báyìí yóò tẹ̀lé kó di kí lọ́wọ́ báyìí bàtẹ̀ tó pẹ́ lẹ́sẹ̀ báyìí ọ̀pá kan ṣoṣo ni Fúlàní fi darí Ẹ̀gbá màálù ọ̀pá tá a gbé sí wọn lọ́wọ́ kó fi darí Ògbóni Ìgbà-Ìwáṣẹ̀ ọ̀pá náà ò ní ṣẹ́ mọ́ wọn lọ́wọ́ báyìí. Apẹ gbogbo òkè apẹ gbogbo ńlẹ̀ ẹ̀ tó láyé ògùn lákẹ́ oṣù mẹ́lẹ̀ ẹ̀yà àgbàgbà fẹ́ àyàn o kógúyè. Kì í ṣe pé Ifá ṣe pàtàkì fáwa oníṣẹ̀ṣe mẹ́sáàgì Ifá ohun tí Ifá mú jáde fún gbogbo aráyé ni Ifá jíṣẹ́ fún gi ó jẹ́ fún ọ̀pẹ ó jẹ́ fún omi ó jẹ́ fún ẹyẹ ó jẹ́ fún èèrà bẹ́ẹ̀ ló jẹ́ fọ́mọ ẹ̀dá Ádámà so kì í ṣe pé àwa oníṣẹ̀ṣe nìkan ni Ifá bá wí ṣùgbọ́n àwa oníṣẹ̀ṣe la lákìyèsí jù la mọ̀ wípé kí iṣu tó di iyán a máa ń gún un lódó ibì kan ní gbogbo àlàyé tí máa ń wáyé òun ló fà á ló fi jẹ́ wípé ara tiwa ni wọ́n ti ń rí Ifá kò sẹ́ni tí Ifá ò bá sọ̀rọ̀ kódà ó bá yẹ̀pẹ̀ tí àwọn òyì tá ń tẹ̀ lọ tá ń tẹ̀ bọ̀ Ifá bá sọ̀rọ̀ Ifá bá omi sọ̀rọ̀ so ká tó wá bí lóòótọ́ rà àti bá Ifá sọ̀rọ̀ Ifá gbogbo ohun tí ń ṣe bí kò sí èyí tó surprise wa lérí àwọn ohun tí Ifá sọ ni because ààyè kọ̀ọ̀kan àti ibi tí a ti wà yìí ló ní mẹ́sáàgì tó passé a dẹ̀ ti prendre gbogbo précaution tẹ́ bá wo a ti bọ èṣù ni kó gbé wájú gbogbo ohun tí ń jẹ́ ibi ìṣòro àìrínà àìrílò ìkórira àbìlù
ìríṣe nígbésí ilé ayé kálukú èṣù ti gbárù ìyẹn tí gbogbo ọmọ ẹgbẹ́ Ògbóni Ìgbà Ìwáṣẹ̀ àwa kò níbi àwa lọ bọ Ògún nítorí wọ́n ní Ògún òun ló lànà fún kọ̀lélórúgbọ ẹrúmọlẹ̀ nígbà Ìwáṣẹ̀ nígbà tí wọ́n ń bọ̀ látòdì ọ̀run bọ̀ wálẹ̀ nígbà Igbó Dígágá bẹ́ẹ̀ ni wọ́n sì tún ní òun náà ni aṣípa àwọn ìyá mi láti Ìgbà Ìwáṣẹ̀ títí fi àdọ́jọ́ ti tòní wọn ò ní fẹ̀jẹ̀ tiwa wọn ò ní fi pa títì láró wọn ò ní fi pa tàwọn ọmọ wa láró bákan náà ni lérè yẹn kan bí ọgbẹ́ ijó ọmọ òrèrè tẹ́ rí tá ń bọ̀ ń bẹ̀ nísì wọ́n nóun náà ni ìgbà ìjádìjàkadì láàrin òun àtilẹ̀ nígbà Ìwáṣẹ̀ àwa ò sí ń bẹ̀ bọ̀tí wọ́n nóun ló bẹ́ ilẹ̀ lórí àwa ò sì mọ̀ta gbogbo ẹnikẹ́ni tí bá ń pe rẹ̀ ní ọ̀tá ẹgbẹ́ Ògbóni Ìgbà Ìwáṣẹ̀ Igbó fanirẹ́yìn babaláwo ìgbàlẹ̀ a máa rẹ́yìn onírẹ̀kún àti màrìwò rẹ̀ òjijì báyìí là fún wọ̀sán gan la gbọ́ kó arọ́ èyàn di tolódì wa èyàn Ògún ló ní ẹ̀ ń gbọ́ ìyẹn jẹ́ ti gbogbo apápátá wà níbí reason àti dífá àdẹ̀tí ṣètùtù lérí gbogbo ohun tí a fẹ́ ṣe níbí. La présence de Sa Majesté Adissa Ariwajoye Adébòsípò Imuga, roi de la confrérie Ògbóni Ìgbà Ìwáṣẹ̀ authentique Bénin Afrique centrale, aux côtés des siens, ainsi que la présence des têtes couronnées, renforce le symbole d'unité et de respect envers les traditions. Que le Tout-Puissant, le grand architecte de l'univers, accorde la paix, la félicité à ce grand homme, cet illustre homme qui nous a permis d'avoir ce siège aujourd'hui. J'ai cité Sa Majesté Adekoya Adewale. Lorsque nous sommes garants d'une structure traditionnelle, pour ne pas dire d'un lobby traditionnel, chacun devait penser à ce qu'il doit faire pour l'évolution de ces congrégations et non ce que la congrégation devra donner pour chaque individu, membre de ces congrégations et ces confréries. C'est cet exemple que notre Majesté a donné. Et nous également, qui sommes venus ici, nous avons voulu témoigner et marquer dans l'indélébile cette fête-là, que la paix, la convivialité rentre dans chaque famille. Amen. Une fois de plus, je vous souhaite une heureuse année de santé, de prospérité, de paix et de joie de vivre. Que l'amour domine. Restons unis. Cette année, mettons ça sous le signe du pardon, de la réconciliation et de la convivialité. Il faudrait que nous sachions que nous sommes issus d'une même mère à Béni Ogbodora. Nous ne serons nullement être divisibles. Ceux qui voudront diviser Ògbóni Ìgbà Ìwáṣẹ̀ n'auront pas dans la place dans Ògbóni Ìgbà Ìwáṣẹ̀. Le portail est ouvert pour tous ceux qui veulent converger vers nous. Nous profitons à saluer les rois qui sont partis, qui eux aussi également font partie de Ògbóni Ìgbà Ìwáṣẹ̀. Paix et bénédiction pour le Bénin et pour l'Afrique centrale, dont je suis aussi le roi, particulièrement le Gabon. Des mots de reconnaissance n'ont pas manqué au cours de cet événement. Ìgbà Ìwáṣẹ̀ Bénin tó kodo Afrique centrale tó po ndondo kodo sisipo odondo do ko lo ko si na lu propo mi to le dagbe de demele ko na kan lu propo mi to odede ko to abeni si xome odelo ena kan lu propo mi to le ba wa tropo odondo baba sale mi to baba mi to dahu dondo wa dondo kábíyèsí deke alu deke to dondo do gbakuna dondo ta fo para olo wa dondo olórí olúwo Bénin to pátápátá wa dondo alága general ọba olórí sha wa dondo akọgun general dondo wa dondo olóde to apèrèlé bó wá yé ìyá gbogbo dọ̀ndó yà mí tó rẹ̀ pọ́ pápátá bó wá dọ̀ndó mi tí tó tó mi fìlẹ̀ lẹ̀ dé tó gbódò náà mi lẹ̀ àfọ́nù kókélé kódò sàgbó dọ̀ndó mi kó lẹ́nu ẹ̀kọ́ sí náà lọ́kọ́lọ́kọ́ mi tán kó èdè vomè ẹ̀nà sọ fífi gan lé Ògbóni Ìgbà Ìwáṣẹ̀ ẹ̀nà ìnùkọ̀ àfọ́nù kókélé kódò sàgbó òdẹ́dẹ́ mi kò náà ògú lẹ́gbàá lẹgbàdá di àná lùpọ̀ pẹ̀lú pàṣẹ ilé ẹ̀dọ́ àdìpẹ́tò ìnádi àdìpẹ́tò náà mi. mẹ kẹ̀kẹ́ wa ìrànlẹ́ mọ́tò wa kò lè fọmẹ mọ́tò náà gọ́ gàn fìyẹ. ẹjọ́ ìyá abẹ nínú bojúrò dẹ́dẹ́ kótó gbé mi dọ̀ ló mẹ́kpó kó lọ ẹ̀nà ìpèsè náà mi lò ògbé dọ̀fọ̀ sẹ́ dọ̀fọ̀ màná bíọ̀ mi mẹ́
ọ̀kí gbogbo yín o. àwọn alájọ péjọ là ń ṣe tọdún ìyá àtúnjọ ṣe tọdún tí ń bọ̀ tó bá wọ láwọn ẹni tó náyé inú wa ó dùn béèrè wa ó ṣe o gbogbo alárinà lárí lò ó. báwo ni fún mẹ́lẹ́ nítorí owó tó wá fi àdìsá àníwájú òyìnbó ẹ̀yìn kábíyèsí mi tán bá gbáyé mi ká ò dín dín kábíyèsí láì wọ àmọ́ kábíyèsí sókù gan kábíyèsí bànà mẹ́tàn náà sí yẹn mílẹ̀ sùn sínú náà sí yẹn pọnà dé tó ìkojú ìbòtò kálukálì nàmẹ́tàn ọ̀sùn náà sí yẹn akọ̀wé lẹ̀ pọ̀ nàmẹ́tàn náà sí yẹn òpèdè mi dùn fi òpè rọ́mà yín rògbò gbà mi náà dùn pé lọ́bọ̀ náà dùn pé lọ́dún gan nìkún mi bí àmọ́ ayé mi mẹ́ẹ̀kó tàn dé wá fi ejúrò máa wò ògbẹ́rọ́ náà lílẹ̀ náà lílẹ̀ àzìzà èmi ò lẹ́sùn wèéfì kúkú dà yìí gbé èdè mi wá fi ìgbẹ́rọ́ náà lílẹ̀ àzìzà. mi wá bí ọ̀dàgbé náà àhọ́lù bìtọ̀ ògbóni ìgbà wá ṣetán tó ìgbésí àǹsáńdí bó bí ọ̀nà olúlẹ̀ bí ọ̀nà ẹ̀rẹ́dù ìyètò tààrẹ̀ dùkúròpó àzàlù tààrẹ̀ lẹ̀ dùkúròpó ọ̀pọ̀ èdè mi dùn èyí pé lọ́nà fífara mi tó ògbóni ìgbà wá ṣe ìtòdéwẹ̀ ẹ̀yìn bọ̀ inú wà dàgbé náà tó donc mi sọ gbọn fún ibo dópẹ́ náà àhọ́lù mi tọ̀ dé kò sẹ́wá yìí adéwálé àyíṣẹ́jì dé jó tẹ̀mẹ́ ẹ̀dọ́nà ògbóni ìgbà wá ṣẹ̀dọ̀ náà mi nínú wà bọ̀ nánú wà dùn ògbóni lọ sí pé òdúpẹ́ dépépé wá nínú wa ẹkùn bọ̀ wá kó dẹ̀ tó lọ́jì múdè mi gàba ètò ìgbé báyìí nù dàkú ní pàtàkì dé bọ̀ mínú bíbá ẹ̀ dà yìí ganji àmọ́dé mi wá bá ètò pé ẹnu ti torí jí bọ̀ fífa wọ́n yín ná kódò nìkan yìí tó lọ́tàn kó ó jí wẹ̀ mí zéro donc mẹ́tẹ́pẹ́pẹ́ dé yóò gbóni ìgbà wá ṣẹ́ bó wá fi níbi ọ̀dàgbẹ́ náà yìí. a fi àsìkò ọ̀wọ̀ yìí a fi kí kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí araba fífa lájogún ọba ògbóni ìgbà ìwáṣẹ̀ àgbáyé àdìsá ọmọ bàbá Ògbómọ̀ṣọ́ Ṣàngóládé ẹ̀mí gúngùn àlàáfíà ìdùnnú àtayọ̀ jẹ́ fílíṣì ìbẹ̀lẹ̀ bá tí wọ́n bá wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ni wọ́n wà pẹ̀lú wa ní wọ́n wà ní South Africa gbogbo àsìkò tẹ́ máa lò lọ́wọ́ ẹ̀ ní fìnira lò gbogbo àwọn ìra rẹ̀ fà ti ìlú Benin àti gbogbo ògbóni ìgbà ìwáṣẹ̀ níbi tó pín dé fi dé Africa Central gbogbo wọn kí wọn ní kẹ́ ẹ kú ọdún ẹ kú olúdèz ẹ̀mí gúngùn àlàáfíà ìgbà táwọn ọmọ lọ́rọ̀ wa ṣáájú bàbá wa Ọ̀jájá Ògúnwùsì ọ̀nìrìṣà ẹ̀mí gúngùn àlàáfíà lè fi máa lólé ayé Nàìjíríà ò ní dàrú ń gbà ṣe gbogbo ìgbà tẹ́ ń lò lérí ìjà bàbá yín ní wọ́n yín báyìí ó pẹ́pẹ́ ló ń ṣe ní àárọ̀ bẹ́ẹ̀ ló máa rí o bẹ́ẹ̀ lè wúrẹ́ ké bẹ́ẹ̀ làbùtàn ké àlú bàbá wọn bẹ́ẹ̀ lòun náà ké ìfi ọba Ògbóni ìgbà ìwáṣẹ̀ ìlú Benin ní Africa Central ni mo wí bẹ́ẹ̀ ẹ̀rí ayé mo fi Ẹ̀gbá Ọ̀run sì ti gbà báyìí pẹ̀lú gbogbo àwa ìwà rẹ̀ fà á ti fàṣẹ sí. En célébrant les Vaudondés de cette manière, la confrérie Ogboni Igba Iwache préserve non seulement des pratiques ancestrales, mais valorise également l'identité culturelle béninoise. Cette fête est donc non seulement un moment de recueillement, mais aussi une occasion de renforcer la cohésion sociale et de rappeler l'importance des racines culturelles dans le développement du Bénin.